dédé àsìkò yìí gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ọlọ́run wa, olùfẹ́ wa ọ̀wọ́n, ọlọ́run tó ní àbá rere fún ayé wa, a máa dúpẹ́ fún àánú àti ojú rere tí a tún rí ọjọ́ àbámẹ́ta mìíràn. Ọlọ́run ẹ ṣeun o nítorí àbá rere tí ẹ ní fún wa, ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ. Èyí tí àwa pàápàá ní fúnra wa, ẹ̀yin Olúwa yóò ràn wá lọ́wọ́ tí ẹ ó kún wa lọ́wọ́ láti jẹ́ kí ó wá sí ìmúṣẹ pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú yín. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tí a ó gbéyẹ̀wò lẹ́ni yóò ṣe ayé ọkàn àtara wa ní rere. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ èní ọjọ́ 17 oṣù kìíní ọjọ́ àbámẹ́ta. Àkòrí tí a ó gbéyẹ̀wò lẹ́ni sọ wípé àwọn ìbùkún Olúwa. A mú àkọ́sórí wa nínú ìwé Dìtálórómì orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkejì. Bíbélì kíkà wa nínú ìwé Dìtálórómì orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n títí dé ìkẹtàdínlọ́gbọ̀n. Bíbélì ní ọdún kan. Ẹ́kísódù orí ìkarùn-ún títí dé orí ìkeje. Orin ìkẹtàdínlọ́gbọ̀n. Òjò ìbùkún yóò rọ̀. Àkọ́sórí Dìtálórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejì. Gbogbo ìbùkún yìí yóò wá sí orí rẹ, yóò sì máa bá ọ lọ bí o bá gbọ́rọ̀ sí Olúwa Ọlọ́run rẹ. Bíbélì kíkà wa ìwé Dìtálórómì orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n títí dé ìkẹtàdínlọ́gbọ̀n. Wò ó, èmi fi ìbùkún àti ègún síwájú yín lónìí o. Ìbùkún bí ẹ̀yin bá gba òfin Olúwa Ọlọ́run yín gbọ́ tí mo pa láṣẹ fún yín ní òní. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè tí ó ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ̀ gan-an ni o. Ìwé Jòhánù kínní orí ìkẹta ẹsẹ̀ ìkíní. Ó sì fẹ́ láti fún wọn ní ìbùkún láìsí ìbànújẹ́. Ìwé òwe orí ìkẹwàá ẹsẹ̀ ìkejìlélógún. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí baba tó wúlò kò ní dáhùn gbogbo àdúrà àwọn ọmọ rẹ̀ nígbà tí ó mọ̀ pé wọn kò tí ì dàgbà tó láti bójútó ohun tí wọ́n béèrè. Fún àpẹẹrẹ, kò sí baba tí ó wúlò tó máa fún ọmọ rẹ̀ ọmọ ọdún 5 ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ láti wà láì náání bí ọmọ náà ti béèrè tàbí bẹ̀bẹ̀ fún un. Bákan náà, kí Ọlọ́run tó fún ọ ní àwọn ìbùkún kan yóò rí pé o ní agbára láti ṣàbójútó rẹ̀ àti pé wọn kò ní ṣì ọ́ lọ́nà tàbí kí ó fà ọ́ kúrò nínú ìpinnu rẹ̀ fún ìgbésí ayé rẹ̀. Kò ní fún àwọn ọmọ rẹ̀ ní ohun tí wọ́n béèrè tí yóò ba ọjọ́ iwájú wọn jẹ́ tàbí tí yóò run wọ́n. Ìwé Jòhánù kẹta orí ìkejì sọ wípé olùfẹ́, èmi gbàdúrà pé nínú ohun gbogbo kí ó lè máa dára fún ọ kí o sì máa wà láìlera àní bí ó ti dára fún ọkàn rẹ. Ọlọ́run fẹ́ kí o ṣàṣeyọrí kí o sì wà ní ìlera pípé, ṣùgbọ́n èyí náà jẹ́ nígbà tí ó bá dára fún ọkàn rẹ tí o sì dàgbà nínú ẹ̀mí. Ìdí nìyí tí ó fi ṣe pàtàkì fún ọ kí o máa tọ́jú ọkàn rẹ fún Ọlọ́run nípasẹ̀ jíjẹ ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́. Nígbà tí o bá ṣe bẹ́ẹ̀, ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí àti ní ìbùkún Ọlọ́run nínú gbogbo ọ̀nà ìgbésí ayé rẹ. Ìwé Jóṣúà orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ sọ pé ìwé òfin yìí kò gbọ́dọ̀ kúrò ní ẹnu rẹ, ṣùgbọ́n ìwọ yóò máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru kí ìwọ kí o lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀. Nítorí nígbà náà ni ìwọ yóò ṣe ọ̀nà rẹ ní rere, nígbà náà ni yóò sì dára fún ọ. Olùfẹ́, nígbà tí o bá kún ọkàn rẹ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ó máa mú ọ gbádùn ìbùkún rẹ̀ kí o sì ṣe àṣeyọrí rere. Bíbélì tún sọ pé tí ìfẹ́ rẹ bá wà nínú ọ̀rọ̀ Ọlọ́run tí o sì ronú lórí rẹ̀ ní gbogbo ìgbà, ìwọ yóò rí pé ìwọ dàbí igi tí a gbìn sí ipa odò tí ń so èso rẹ̀ nígbà tó yẹ, tí ewé rẹ̀ kò sì ní rẹ̀ o. Bíbélì tún sọ pé gbogbo ohun tí o bá ń ṣe ni yóò máa ṣe déédéé. Ìwé Sáàmù orí kìíní ẹsẹ̀ ìkejì àti ìkẹta. Síbẹ̀síbẹ̀, oríṣiríṣi ìbùkún ló wà tí o lè gbà lọ́wọ́ Ọlọ́run. Láàárín ọjọ́ méjì tó ń bọ̀, màá sọ nípa méjì nínú wọn, èyí tí ó jẹ́ ìbùkún tí a fi ìlànà ṣètò àti ìbùkún tí kò lè yí padà.
mo gbàdúrà pé ìbùkún Olúwa yóò ṣíji bò ọ́ o bí o ṣe ń dàgbà nínú ẹ̀mí àti bí ó ṣe ń dára fún ọkàn rẹ nínú rẹ̀. Kókó ọ̀rọ̀: bí ọkàn rẹ ṣe ń lágbára bí ọkàn rẹ ṣe ń lágbára ni bí o ṣe máa rí ìbùkún Ọlọ́run gbà sí o. Bí ọkàn rẹ ṣe ń lágbára ni bí wàá ṣe rí ìbùkún Ọlọ́run gbà. Ẹja sọ pé bàbá mi rú ọkàn mi lágbára, rú ọkàn mi lágbára láti rí ìbùkún rẹ gbà. Gbogbo àwọn ìbùkún àkúnwọ́sílẹ̀ tí ìwọ ti ṣe ìlérí, Ọlọ́run o, agbára láti rí ìbùkún ìgbà. Olúwa fi rú ọkàn mi, Olúwa fi rú ọkàn mi. Ọlọ́run yóò sì rú ọkàn wa lágbára láti gba àwọn ìbùkún àtòkè wá tí ó ti ṣe ìlérí fún wa ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀ kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí ọ̀run ṣíṣí Yorùbá o. Ọlọ́run Olódùmarè yóò tẹ́tí sí igbe àti ẹ̀bẹ̀ yín o. Ó dàbọ̀.